afẹ́ fi àsìkò yìí pàkíyèsí àwọn ọmọ ìyá wa tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn bí wọ́n ti ṣe wà ní orílẹ̀-èdè tiwọn báyìí àfojúsùn wọn ò ní pé àwọn sáfẹ́ jáde àwọn fẹ́ lọ sílùú òkèèrè àwọn fẹ́ wówó lọ sílùú òyìnbó èyí tó fẹ́ lọ sí amẹ́ríkà canada australia europe ilẹ̀ lárúbáwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò sí tàbí ṣùgbọ́n allahu azza wa jal kò sí léwà fúnyà pé kéèyàn fi ibìkanlẹ̀ kọ́ lọ síbòmíì kó fi lọ wá bí gbèsè ayé òun ó tún ṣe sún wọn sí tí ìlọsíwájú tí ó tún bá wọn àmọ́ o islam fẹ́ kẹ lákèsì gbogbo ibi tẹ́ bá lọ tí ò ní rọ̀ yín lọ́rùn láti sẹ̀sìn yín tẹ́ máa gbé islam yín pamọ́ tí wọ́n gan alára ò ní lè pẹlòmíì sẹ́sìn islam tẹ́ pé ìwọ gan alára kò ní rọ̀ ọlọ́run láti sẹ̀sìn yẹn má dákun torí ti allah má lọ o torí tá a bá ṣayé tán alkìyámà retí wa o ẹnìkan mò ń ṣe lọ sílùú òyìnbó yẹn nu àtún àtìyàwó rẹ lórí pé àwọn wá bẹ́tà láìfú ká wọ́n tọ̀ ń tán ìyàwó wá ṣàkíyèsí pé ẹ̀sìn ọkọ òun ó ti mẹ́hẹ kì í sọkọ tó ń mọ̀ nígbà táwọn wà ń nàìjà iná làwọn jọ ń gbé yìí nígbà táwọn dé uk kí ló dé nítorí pé ńgbà táwọn wà nílé kò sísọ láti kan tọkọ òun ó ṣe àfikọ lọ mọ́ṣáláṣí èyí tí àwọn kọ́kọ́ fura sí ńgbà wọn délùú òyìnbó òun náà ni pé inú ilé ló kù tọkọ tí ń ṣe sọlá ẹ̀hàn ké díẹ̀díẹ̀díẹ̀díẹ̀ sọlá ti ń lè di khabaru kánà wọ́n máa sọ pé máa ṣe sọlá ti rí kò ṣe má ẹ mọ̀ kó púpọ̀ nínú alọ sílùú òyìnbó yìí ọ̀pọ̀ ẹ̀mẹ́yé wọn ni lọ́wọ́ tó ṣe pé ààyè ò sí fún wọn lẹ́nu iṣẹ́ tí wọ́n ń ṣeun láti lè lọ ṣe sọ̀lẹ́ ìgbà tó ṣe pé nílé ń bì náà àwọn míì náà gba sí ọ̀ràn bẹ́ẹ̀ kọ́ńpìnì tí wọ́n láwọn ń ṣiṣẹ́ fún àwọn ẹni tí wọ́n wà ní kọ́ńpìnì yẹn kórìíra islam gidigidi débi kí wọ́n sọ fún pé it's one of the two. You like to be going to perform your salat, then jẹ́ kí salat rẹ ó tó ọ tó bá fẹ́ mójútó sẹ́ ti wá àfọ́n láyè kankan débi pé ẹnìkan sọ fún mi ó ní ní ojúmọ́ kan níbi sí àwọn wọ́n fún àwọn láǹfààní wákàtí kan táwọn ó fi sinmi lẹ́nu sẹ́wọ̀n àwọn àtọ̀rọ̀ lọ́dọ̀ ọ̀gá ti ń mójútó àwọn pípé wákàtí kanyun iye sọláàtì tá a fẹ́ ṣe ń bisẹ́ kò lè ju mẹ́ta lọ sọláàtì dhuhr sọláàtì asr àti sọláàtì maghrib ẹ jẹ́ ká mu ní 20 minutes tẹ́wọ́n kí 20 minutes lọ́nà mẹ́ta ó ti di wákàtí kan ẹ bá wa pin lórí sọláàtì mẹ́tẹ̀ẹ̀ta yìí ẹni tó bá ti ń pẹ́ ju 20 minutes ń lọ ẹ máa gẹ́nu owó oṣù rẹ̀ wọ́n láwọn ò lè gbà pípé wákàtí kanyun ẹ lọ lò ó lásìkò tí ọ̀bọ sásìkò sọ láti kàkà ni torí pé kò wù wọn pa àwọn rí wọn pé wọn ṣe sọlá tí òbó wa ni tó bá lọ sí àwọn ìlú tàwí táwọn etí ẹ ṣe mùsùlùmí rárá tó sì jẹ́ pé àwọn ò ní gbà kó fiṣẹ́ tàwọn lẹ̀ láì máa ṣiṣẹ́ bí ọwọ́ ago àwọn ẹni tí wọ́n rí àǹfààní àti ráàyè bọ́ọ̀dì sílùú òyìnbó yìí ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn èyí tó pọ̀ jù yìí ṣiṣẹ́ tó wù wọn ni wọ́n ń ṣe ṣùgbọ́n lórúkọ yìí pé nàìjíríà lé o kò rọrùn o kò ṣe kinní o àwọn iṣẹ́ tí wọn ò lè ṣe ńlé ni wọ́n ń ṣe torí pé òun máa ṣírò iye tí wọ́n ń san fóun sí náírà ojoojúmọ́ ni pé iṣẹ́ wo lèèyàn fẹ́ ṣe nàìjíríà téèyàn ò rí owó yìí iṣẹ́ wo lèèyàn fẹ́ ṣe àìṣẹ́ tán ṣe nàìjíríà tán rí jù bẹ́ẹ̀ lọ́wọ́ àmọ́ ẹ̀kọ́ wo ni wọ́n kọ́ mọ́ gbá bí ń gbà
so tori e on kan tan ra re da se bi nbe na ni se opolopo an baba arugbo kan to se pomi o kan denu le ti to ma ja bayi ni won lo ma ko to re baba e o ti wa rupo nle so ko to baba re ri an bo subo si ito abigbe re so kan be yen wa ko to sahawalala je ka won yen eyan ni ti won fun leleyun ma toju kon wa ba ton di baba won ori mo se sack here without any gratitude o tun ko gbe na le nikan se nbere njok oni se ta won se nlo yin boy ta won le gba lada mo ni se o kan le se na wa won toju awa rugo awa se ah baba yin aba mama yin o ni no no lada ba o abo lo gba lada so so won na man to wa lo sa abo lo se wa fe ro lada ma ah because in town face ni ta ni office ta lo ni ko office eni to te o ti wa raye bo so wa je pa on arugbo na ni to mi n toju bi were o akramakumullah je pe opolo re kan le so pe won ni ko oro mu so baba masaka so opolopo ise tin se nu so ati egbo ta won to ti bo so ati tin se gbogbo ru awon seun loju ona pe fe lo e da ko e ma fe mi we o se mo ko awon elomi ni si won ti ku danu o debi ti won lo ara le o si ma bi ti won wa te ba ti gbe rambi tan lo titi tan bo si Niger Republic se mo ke laarin Niger yen ilu kan won pe ni Agadez Agadez yen ni won gba Sahara buruku en to fe lo si Libya en to fe lo si Algeria inu Sahara inu won ma to won ma se to su meji ngba mi inu Sahara kini o gbe mato le lo ninu epe e mo kunra kunmi asoda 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 won se documentary ka nipa nti awon eyan n foju wi na re ninu Sahara yin enikan nigba ti ko so mi mo wallahi to awon la won mu kini o di tonu yin na e ri nkan je e ri nkan mo lori pe n wa better life o wa fowo ara re si ku para re iwe na lo oloma po lo ma sise lo yinbo o gba pe gogo we abo ni gba ge gogo formula gogo e ni o sa lo elomi muslimi ni ninu an to ti wa lo yinbo yen ise tori o ni se pelelede tori eni kan so fun mo ni ke se pe ta ba ti debi la ma ri se ma na tele nko ma ti se pe eyan na da kam ilu wo lo ala ito ki to ba ti debe lori se ko si o wa se ti tori lo fe pa pe ngba to wa struggle yi bi to nti ri se ile onje ni so to ma ti wa serve awon yan tan serve won o ni eni to e po won serve won kan o lo o fi nkan kan sori onje o o wa ni ingredient to won fi sori onje ore lede won fi se se ko won ma se ah eni na ma down na eleyi tuma se pe to ba tun don natan kin lo ro po fe ba pade e to wa ba yan lokan je e ri pe tele won ma nlo Libya awon kan ma nlo Algeria awon kan ma nlo Morocco nisi won ti doju le Tunisia oke Tunisia n be laarin Libya ati Algeria o n kere Tunisia yun majority awon ti won lawon fe lo lo oyinbo ibe ni won gba lo bayi gba ti Libya o ti fararo won fi won han ah okay yan baje pe yan je yan dudu wallahi bi won ti se se won ti won kan won labuku bo ti se je pe awon ara Tunisia yen won pelu kan ni Safaqis won wa se wode bi pe riri awon Africa dudu Africa la won na
Rírí àwọn Áfíríkà yìí ń kó àwọn ríra. Kíjọba lé wọn kó inú ìlú àwọn. Torí kí gbogbo wọn, àwọn ń jókòó pé káwọn fi rọ́nà, táwọn fi wọnú Mediterranean Sea. Torí láàrin Libya, Tunisia, Algeria, Morocco, ẹ mọ wò ló òyìnbó ránṣẹ́ báyìí, Mediterranean Sea lọ yà wọn. Ẹni tó bá ráyè sá, tán bá wọkọ̀ ojú omi. Ọ̀pọ̀lọpọ̀ nu wọn, tọkọ̀ ojú omi bá dànù, ọ́ dà láyéra ni o. Ẹ dákun kí la fẹ́ máa fẹ̀mí ara wa wéwu báàsì. Kò burúkọ lọ gbogbo ìlú tó bá fẹ́ lọ, àmọ́ lọ nílé lọ ti àpọ́nlé. Má lọ nílé lọ tó fi dẹ́mi ara rẹ légbodò. Má lọ nílé lọ tó ṣe pé lílọ rẹ láàrì àní rábọ̀ rẹ. Ẹ̀mí rẹ wọ́n ẹni àpọ́nlé ni Allah ò sọ, ṣé bí Mùsùlùmí ni wọ́n. Má fi ẹ̀mí rẹ wéwu tí ò nítumà. Ìṣe gbogbo ẹni tó bá lọ síbẹ̀ yẹn náà ló rówó mú wálé. Kí ló dé tójú wa máa fọ́? Kì í ṣe gbogbo ẹni tó lọ ló lè padà wálé. Kí ló fà á? Nítorí pé tìjú wà ń bẹ̀, ó ti ṣe bí 20 years kí ló rí. Ó kún nǹkan tẹ́lòmíì ò fi lè wálé. Ó dàbí Èkó ni. Ẹ rí i pé gbogbo èèyàn fẹ́ lọ Lagos. Torí pé owó ń bẹ ní Lagos. Ọ̀pọ̀lọpọ̀ ti di bàbá Èkó. Kí ló dé? Nítorí pé a ti gbọ́. Ogójì ọdún Lẹ́kọ̀ọ́ mímọ padà lè wọn ò lè ralẹ̀ Èkó tí ó kù sí lóde o àti ẹ̀gbọ́nú orílẹ̀-èdè rẹ̀ àwọn máa ń orílẹ̀-èdè òkèrè ò lè o ṣé mo kọ́ àwọn ìlú ń bẹ láyé nítorí pé wọn ò fún ọ ní ìwé àti gbélù ò ń jí ìlú gbé ni tó bá fi lè lọ kú sílùú ń pinrin wọn ò ní lè sí ọ sísàrè o. Wàláhì wọ́n pa òkú rẹ tì sínú ilé tẹ̀ máa ń gbé gbogbo àwọn tẹ̀ wọ́n jọ ń gbélé wọ́n sá kò lè o wọ́n tún wábò míì mórí lọ. Ẹ dákun jò lè yan adẹ́lẹ́dẹ̀ njò lò kú èèyàn ló dòkú kẹ́tẹ́kẹ́tẹ́. So ẹ dákun gbogbo olú tẹ bá fẹ́ lọ láyé a ní kẹ́ má lọ àmẹ́ lọ́lọ́ ti àpọ́nlé. Olúwa ti pọ́n yín lé torí pé ẹ jẹ́ Mùsùlùmí. Olúwa ò fẹ́ kẹ fẹ̀mí ara yín kẹ fi wéwu kò fẹ́ kẹ fẹ̀mí yín kẹ fi ráre nítorí ní tí ò dájú torí kíkọ̀ dájú pé tó bá ráyè délù tó ń lọ náà wípé ó rí ṣe kò dájú kò sì dájú pé tó bá rí ṣe ó rèrè oko kó wálé kò dájú kò sì dájú pé tó bá rí kó wálé ó rí fi ṣe nǹkan re kò dájú ní tó wá dájú ni pé bó rí fi ṣe nǹkan re náà ò ní gbé lọ sálùkìyàm. Torí ẹ jẹ́ ká sọ ẹ̀mí wa ẹni tó wà láyé òun náà ni ẹni tó ṣe wípé ó nírètí níbikíbi tó bá wà ike bí ọ̀dá lónìí ó lè dá a lọ́la ẹni tó bá ti fẹ̀mí ara rẹ̀ wéwu tó bá ti kú dànù ìrètí dàmà kò sí ìrètí máa.